I have been directed by my Father in heaven that the prayer I will be praying for you, our Lord Bishop, your wife, your children, your grandchildren, and all your families should be prayed in Yoruba. When I pray in Yoruba, I don't have to watch grammar. I'll be able to pour out my heart without any distractions. Loruko eni to da aye ati orun. Se lo ma ma da fun yin sa. Owo aye oni ka yin. Owo ota oni ran yin. Aye oni ri di yin. Oke oke le o ma lo. Ewe nla yin oni ru wewe. Kò ní rẹ̀yìn, kò ní sun yín, ayọ̀ yín a máa pọ̀ sí. Gbogbo ìgbà tẹ́ bá ti ń ké pe Ọlọ́run a máa fi ná dáhùn. Bẹ́ẹ̀ bá jí lóòrọ̀, a dára fún yín. Lọ́sàn gangan a dára fún yín. Lálẹ́ a dára fún yín. Lọ́gànjọ́ òru a dára fún yín. Ohun gbogbo tẹ́ bá ń dáwọ́lé ó máa máa yọrí sí rere. Ojú òní tì yín. Ìròyìn ayọ̀lá ó máa gbọ́ sí yín. Olúwádì yín múdópin. Ẹni tó ràn yín lọ́wọ́ dé yín yìí á ràn yín lọ́wọ́ dópin. Gẹ́gẹ́ bí àwọn tókù ti sọ, ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé ló máa dá sí? Kò ní bàjẹ́. Ògo Ọlọ́run nú ayé yín ò ní wọ mi. Oòrùn yín ò ní wọ̀ lọ́sàn gangan. A ò ní fẹ́ lòmíràn rọ́pò yín. Ẹnikẹ́ni tó bá ní kó má rí bẹ́ẹ̀, ojú ẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹ̀rẹ́yìn ọ̀tá, ẹ̀rẹ́yìn odì, ilé yín a máa rójú, ọ̀nà yín a máa bàyè, ẹ ò ní tọrọ jẹ, ẹ ò ní lo àkísà kẹ́yìn aṣọ, ẹ ò ní febi kẹ́yìn ayo, ọba tó dá ayé àti ọ̀run á tì yín lẹ́yìn, kò ní tì yín lójú. Bẹ́ẹ̀ bá jáde abayin jáde, bẹ́ẹ̀ bá wọlé abayin wọlé, bẹ́ẹ̀ bá ti ń ké pé a máa dá yín lóhùn. Níbi gbogbo tó wù tẹ́ bá lọ, àtẹ̀yìn àtàwọn ẹbí yín, wọ́n a máa rújú rere Ọlọ́run, wọ́n a máa rújú rere ènìyàn. Lójoojúmọ́ ayọ̀ yín a máa pọ̀ sí. Ẹ̀yin náà ẹ ó túbọ̀ máa súnmọ́ Jésù sí. Ní gbogbo ilé ìtókù lọ́jọ́ ayé yín, ayọ̀ gẹ́ ló máa jẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. Orí yín ò ní kọ àdúrà o. Tí yín ò ní sòro ṣe o. Ọba tó ń gbọ́ àdúrà mi, á gbọ́ àdúrà yín náà o. Lórúkọ Jésù Kristì Olúwa wa. Let someone shout hallelujah.